Happy birthday, ó kú ọdún, ọmọ Làbákẹ́, Marion Fanda. Happy birthday, happy birthday, ó kú ọdún, ọmọ Làbákẹ́, Marion Fanda. Gúnugún ikú lẹ́wẹ̀ dandan, wá dàgbà wá darúgbó dandan. Gúnugún ikú lẹ́wẹ̀ dandan, wá dàgbà wá darúgbó dandan. Ọjọ́ ńlá lọ́jọ́ àbínísà ẹ̀jẹ̀ o. Ọjọ́ ayọ̀ ọjọ́ má ní gbàgbé ni. Èmi ṣe tán mo fẹ́ relé àwọn tó mi lọ́lá. Mo wọlé fórí adé o. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo rìn sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Ọmọ Làbákẹ́ máa bọ̀ lọ́dọ̀ mi, òkú ayẹyẹ orí kádùn. Blessing Marion ìyàn Fanda ọdún ẹ̀ lóde. Dánsákì rẹ ọmọ ọba, kó má fẹ́lẹ́ ìṣòpin láyé ń bí. Aya Engineer David Gideon máa dá gọ̀jọ̀gọ̀jọ̀. Àrọ́pọ̀tọ́ bí ọ̀ka, adára lẹ́wà bí osùn. Ilé àyà rere lọ́dẹ ìyọkọ ọmọ sí oore Olúwa. Àrídùnnú rẹ̀ onídìí ìbàjẹ́ láyé ń bí. Ìjọ àjùmọ̀jò kò nídìíjọ́ òwò ní ìkan lórí ọmọ. Aláṣẹ tí Bliss Cakes and More onípòfo oníròfo. Àtẹ̀pẹ́ ẹlẹ́sẹ̀ ń tẹ̀nà. Ọ̀tẹ̀lẹ̀ yípẹ́ lágbára Ọlọ́run ọba. Tómi lọ́lá o. Ńlẹ́ ọmọ mọ́tà mi ti jọba lóṣogbo. Ọmọ Aláùsá. Ọmọ akọkọ lúkọ yèrèpè. Ẹ̀yin lọ́mọ àtàǹbálá tó so lẹ́yìn ìkúlẹ̀ òjege. Kò ṣeé ká. Bẹ́ẹ̀ ni ò ṣe bẹ́ dànù. Kò ṣeé tanáwò láfẹ́ mọ́júmọ́lé bàbá tó bí yín lọ́mọ. Mọ̀mísí oore Olúwa. Nílé yín bàbá lókun ọmọ lọ́pá. Ńlẹ́ ọmọ aláwa nǹkan ọmọ látẹ́rù. Àkọ́ ò ṣe é mú bẹ́ẹ̀ ládà ò ṣe é mú. Ohun gbogbo ní tóbi lójú àrùn. Ẹ̀yin èèyàn mi, ẹ̀ sì rárá sọ̀rọ̀ gbèjà. Kọ́wọ́ Ládòsì ó mọ̀ tẹ̀yìn. Torí pọ́ bàbá nílé ó bá lórí ohun gbogbo. Baálẹ̀ bàbá mọ̀rọ̀ òun fólú. Kábíyèsí o. Mo wọlé forí adélé bàbá tó bí yín lọ́mọ. Ilé ọmọ lọ́fà àmọ̀jọ́ máa ń dá gọ̀jọ̀gọ̀jọ̀ ọmọ lálọ́mí. Ọmọ abísújó kọ ìjàkadì kátàkìtì lóró tọ̀ ọ̀fà. Ọ̀fà ọmọ ká wọ́n lẹ́rù ẹ̀ ló mọ̀ kálẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Òtòṣì ọ̀fà nífọwọ́lùpẹ̀kú. Olówó olé tí yín nífọwọ́lù gbọgbọ́. Ọmọ òrìṣà ńlá dákunjẹ́ ńlá níyẹ̀rù lé. Bí n bá mọ̀tún laru kí n fò sí laru. Ẹ̀yin lọmọ dijó tó laṣu. Ṣé ni mo tún fẹ̀yìn ìsàwùjálẹ̀ nísàlẹ̀ ọ̀fà. Ọmọ kúkú dùnkọ́ abẹ́wé kẹrùrù. Ọ̀pọ̀lọpọ̀ oògùn àsìmọ́rúmọ́ gàlégàlé. Aya wọn níjẹ̀ṣà òṣèré ọmọ nílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni àtẹ̀kọ́ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ìjẹ̀ṣà mọ́dún wá pa ànàdà. Ọmọ olóbì ìṣèje. Ọmọ olóbì ìka àjẹfọ́ra ń dí alọ́mú. Adé orí rẹ̀ lónìí máa kí ọ nígbẹ̀jẹ̀gbẹ̀jọ. Engineer David Gideon fúnra ẹ̀. Pẹ́pẹ́pẹ́ lówó ṣàrọ̀ o. Àtẹ̀pẹ́ ẹlẹ́sẹ̀ ń tẹ̀nà. Ọ̀tẹ̀lẹ̀ yípẹ́ lágbára Ọlọ́run ọba. Ayé òní jalè wọ́n pè wọ́n ni. Aláṣẹ tí Bliss Cakes and More. Iṣẹ́ rẹ̀ ò ní diṣẹ́ oníṣẹ́. Ibùjókòó rẹ̀ ò ní burú fún ọ yóò máa dùn ní kò ní kan. Níwọ̀n ìyá mọ́dún ìgbà alẹ́ rẹ̀ ilé ni. Àwo ilé rẹ̀ ilé ni. Ọlá alẹ́ rẹ̀ ilé ni. Gbogbo bí ọba ń dé Ọlọ́run ọba oníjẹ́kọ̀ orí nira. Ìgbà ọdún kan. Ṣá máa dúpẹ́ ló tọ́ o, ṣá máa dúpẹ́ ló tọ́. Ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ṣá máa dúpẹ́ ló tọ́. Ṣá máa dúpẹ́. Dúpẹ́. Ṣá máa dúpẹ́ ló tọ́ o, ṣá máa dúpẹ́ ló tọ́. Ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ṣá máa dúpẹ́ ló tọ́.